Ọ̀jájá park ní Àkúrẹ́. Mo kí gbogbo àwọn ọmọ aládé pé a kú oríire. A kú oríire o, oríire ńlá leléyìí. Ara development kan leléyìí. Tí gbogbo ẹ̀yin olóṣèlú tẹ̀ ń kówó wa, tẹ̀ tí ẹ̀ ń jalè, tẹ̀ ń jí owó wa kó. Èyí tẹ́ fi lọ ń kọ́ nǹkan sókè òkun káàkiri. Ẹ máa fi kọ sílẹ̀ Yorùbá. Ẹ develop ìlú wa, ẹ develop ilẹ̀ wa. Èyí tẹ́ ẹ jí owó kó lọ pamọ́ fáwọn òkèèrè, ìlú òkèèrè ti tó. Gbogbo owó tẹ̀ ń jí kó lọ síbẹ̀, àwọn fi ń develop ìlú wọn ni. Okay, kò sí nǹkan tẹ́ ẹ ṣe, ta ló fẹ́ gbà lọ́wọ́ yín, ẹ̀yin lẹ ní. Ẹ ti ẹ̀ jẹ́ kí ìlú yìí náà wà develop, kẹ́kọ̀ọ́ kẹ́ ti ẹ̀ develop ẹ̀. Ẹ má jẹ́ ká kàn wà bẹ́ẹ̀, ẹ wo nǹkan t'Ọ̀jájá ṣe, ṣá sọ pé eléyìí ò dáa. Oríire ni fún wa. A kí ọba Ògúnwùsì Ọ̀jájá, ẹ kú oríire náà o. Àṣeyìṣe mi ò ẹ tún ṣe rí tó tún ju eléyìí lọ o. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Èyí tó ju eléyìí lẹ máa tún ṣe o. Ìfẹ́ yín á padà. Ọlọ́run á wo Tadéníkáwò, á wo ìyá Tadéníkáwò, á wo gbogbo olórí láàfin. Olórí láàfin ò ní yàn kú. Ẹ̀yin náà ò ní kú mọ́ wọn lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Ẹ tẹlẹ̀ yí pẹ́ o. Lágbára Ọlọ́run. Àárín yín pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára Èdùmàrè. Ẹ kú oríire náà. Mo kí gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ aládé pé a kú oríire náà o. Oríire náà bá wa kalẹ̀ o. Àmín.